محمد الفاتح لما أقر ولا عاتم لمن زبك ناصر لا أك بلا أك ولا هادي لا صراطك المستقيم ولا آله أقوى قدري ومقدار العزيم لا بقوا كان اللهم صلي اللهم صلي صلاة صلاة مؤسنة مؤسنة على سيد المحسنين على سيد المحسنين بوفي صلاتي بوفي كي بابا ليفات الادبيا ادم الله ايات واخصص الله رمضان جاري يقوى امين متتابه كي بابا سكر الله tamba won na ja wa loni awon ni o eri re ta se loni la yin olohun ni jo deribu amen o ki bogo awon ni olohun ti won me joko baba wa sise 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 lati tanke baba wa sise baba ma sise ogbo ma so baba ro yesu gbogbo ti jania be ni nilu ogbo ma so wa ni o ti pe mo ki baba action action ayo ba nabi jama sallallahu alaihi wasallam era kun se kini igun to lara mi obale ayakumullah ogun eri o ti pe emi ki saba lo de ale ko se ro nbe era kun tori pe o de ale mo ti duro ti ni si la ro la mo ni wa si lo fa insha Allah lo san ola ni lorin mo ni wa si a se pelu rorun la ro tun la e dakun toro olohun ah e dakun e me dara kai mi la ro tun la ni keja mo ni wa si lo san otun la kan yi na e mo tun wa ni aja gbogbo ko ai wa saye yi ko yi si fun mi ki ma lo de oru oru yi na ni fi sun mo ti joko late kan omo gba tulasi ni tori kemi oraye ama ya ti se mo rudi yi o baba pupo aba daud ayo fododo oni wahala ta fa na se leri kin le wa yi ya yi na pori lorin emi na wa pa gbogbo epo mi o ba wa da nabi lohun loni nbo la mo tolorun o ti yo baba alifa ni won be njoko yi aba mahmudu umuli ulamao alullahi akko umuli ulamao alullahi akko la kodi fasu la kwa yin tembe mbi eto ni e se ko so ju bayi lo babo umuli ulamao ko so bayo wa salu fa hada bil zaka so bo ga ajira fa hada bil zaka so bo ga ajira umuli ulamao alullahi akko afa ni won benjo ko yi awa fu ododo tara alulayi akọ. àwọn ni ń dún nínú àwọn wọ̀nyí kì í sọsẹ. alulayi akọ. bí a bá pàṣẹ lẹ́ẹ̀kan náà lọ́wọ́ gbọ́dọ̀ mọ́ wo bẹ́ẹ̀ nítorí pé kì í sọlúgbọ̀hún. alulayi akọ. wọ́n sì lọ́hùn débẹ̀ ni ẹ̀. alulayi akọ. àbàbà ńlá bàbá wọn ni wọ́n pàṣẹ tọ́wọ́ wọn sì gbọ́dọ̀ mọ́ wo bẹ́ẹ̀. alulayi akọ. báwọn bàbá wọn ti rí àwọn náà rí bẹ́ẹ̀. alulayi akọ. alifatule adabi ni mo bọ dúpẹ wọn wá jòkó mọlúdi rẹ. alulayi akọ. àwọn afọ òdodo nu ni. lakodi fasu. bàbọ. bí n sì ní ilé mi fakara. omoli ulamau. ọ̀yá yìí. kọ́dí sọ́ba rọ. wà á sáyé o. fàhálà dán bí n sá. àkà àṣọ búrúkì àjíra. omoli ulamau. kọ́dí sọ́ba rọ. wà á sáyé o. wọ́n ṣe sùúrù ni o ní fi rí báyìí. kọdísọ bàrú wà sálú. kẹ́ni ọdún ni wọ́n ń kọ́ àwọn ọmọ ọlọ́mọ ń kéwúlà ìgbà kọ́bọ̀. kọdísọ bàrú wà sálú. ọlọ́mọ èèyàn tó dé yẹn lára yín. kọdísọ bàrú wà sálú. nínú eré eré yín àwọn èèyàn ṣe eré bẹ́ẹ̀. kọdísọ bàrú wà sálú. kẹ́ni ọdún ẹ̀jẹ̀ ń tẹ́ fẹ́ káwọn ọmọ ọlọ́mọ lè dé yẹn. kọdísọ bàrú wà sálú. ẹ̀wọ̀ ń tẹ́ fẹ́ káwọn ọmọ ọlọ́mọ lè dé yẹn. kọdísọ bàrú wà sálú. ilé tẹ̀ bá gbé ilé kéwúlẹ̀ fi kọ́. kọdísọ bàrú wà sálú. ibi tẹ̀ bá máa sùn ọlọ́run lẹ́
jẹ̀bùn. Bàbí sọ̀rọ̀ ló ṣàlùfẹ́ wà lọ́wọ́. Bísà ká sọ búrúkẹ́ àjẹrà. Fáwọ́dà ó bísà ká sọ búrúkẹ́ àjẹrà. Ọ̀gbìn ẹja sọ pé Allahu Akbar. Irí tá a rí lónìí eríire ni. Gbogbo àwa tá a fojú kàn yín àtúnṣe rí bú mẹ́. Ẹsẹ̀ ámì. Ámì. Ẹ rí bàbá mi àfa mi àgbájúdo ma. Ọmọ lọ. Ó ní wàlá àkúnú àdúwà líle wà líyìn àlá. Wàlá àkúnú àdúwà líle wà líyìn àlá. Mo ti rí Ṣẹ́yìn Mariam ẹni re ni ọ. Líle wà líyìn àlá. Kọ̀dá bẹ́ẹ̀ bá ń bọ́ sọ̀tà yọ̀ọ̀kà àgbákò. Líle wà líyìn àlá. Kọ̀bọ̀. Kọ̀ọ̀nù. Wìláyà ti ìfìláyì líláyì. Wà má yẹ kúnú àdúgbà. Líle wà líyìn fàlàní. Yánà lárí Bùhámínà. Ràhámánì wàlá. Yánà lárí Bùhámínà. Ràhámánì wàlá. Wàlá àkúnú. Wàlá àkúnú àdúgbà. Líle wà líyìn fàlà. Bàbá wa ní ọ̀rọ̀ ọ̀hún kúkú ṣe ní tí ó ṣe. Líle wà líyìn àlá. Wíwá wa ní ìyàwó náà fi béèrè gíga ni. Líle wà líyìn àlá. Ẹni re ni ọ́ nítorí pé n ti ń dún láàárẹ̀ tẹ́rọ fi pọ̀ tó bá yẹ nìkan mọ́. Líle wà líyìn àlá. Bàbá wa ní bò lórí bò lọ́mọ kí ni ó fún wa àwa ajásúgbà ń bẹ ní rédí tẹ̀nu. Líle wà líyìn àlá. Afá mi bàbá gbẹ́dùn ọmọ olóhùn ní báwo lé ọlọ́run dìtẹ̀. Kọ́nù wíláyà ti ìlẹ̀yàyè fíláyì kọ́nù. Ìdí ń bẹ láàrẹ̀ tó fi rí báyìí ṣé wọ́n mọ̀. Báwúnú. Kí ló dé tí wò rí bẹ́ẹ̀. Báwúnú. Ọ̀dà ọmọ tí wọ́n bí lágbolé yín kọ̀ ẹsẹ̀ tó wò rí báyìí. Báwúnú. Má bọ̀. Wíláyà ti ìfìláyì líláyì. Bàbá yẹ kúnú àdúrà. Àmọ́ yẹ kúnú àdúrà. Bẹ́ẹ̀ bá lọ́wọ́ máa bọ bínú. Má yẹ kúnú àdúrà. Mo fẹ́ tiẹ̀. Má yẹ kúnú àdúrà. Mo tiẹ̀ fẹ́ rí ọ. Má yẹ kúnú àdúrà. Mo ti rí bínú. Má yẹ kúnú àdúrà. Líle wà líyìn fàlà. Bàbá rẹ̀. Yánà lárí Bùhámínà. Ràhámánì wàlá. Yánà lárí Bùhámínà. Ràhámánì wàlá. Yánà lárí Bùhámínà. Nínú Ràhámánì wàlá. Ràhámánì wàlá. Bàbá tó kun àfa mi. Bàbá gbẹ́dọ̀ mọ̀ ó tún wá búra. Ó tún wá búra. Ó ní láyà náà lù. Láyà náà lárí Bùhámínà. Láyà náà lù. Láyà náà lárí Bùhámínà. Ó ní bàbá jẹun kò ní yó. Láyà náà lárí Bùhámínà. Bàbá bímọ kò ní jẹyàn. Láyà náà lárí Bùhámínà. Bàbá gbọ́jà kalẹ̀ kò ní ta. Láyà náà lárí Bùhámínà. Bàbá lọ ó lè mẹ́de. Láyà náà lárí Bùhámínà. Mínà wàlá yẹn lámìnà ràhámánì wàlá. Nígbà wọn tẹ́mi máa wó gbọ́mọ sọ yìí mo rí di ibà àmọ́ ṣíṣe ni máa wá. A sì máa mọ́jú mọ́ bẹ́ẹ̀ ni. Àwọn adúpọ̀ fọ́lọ́hún. Irú àwọn ọmọ olúdi bẹ́ẹ̀ náà la lọ ká tó di wá di pé kò sáyé bẹ́ẹ̀ mọ́. Bàbá wa bàbá máa ṣíṣe ọlọ́run ní ba tiẹ̀ jẹ́. Alákùn ẹ̀sà mi fún. Nígbà mo ti mọ bàbá wa action ṣé wo ti dìde. Ọlọ́run dá wọn lọ́la púpọ̀ ló gbọ́mọ sọ yìí. Gbogbo ń tọ́lọ̀ ń ṣe fún yín ọlọ́run níjọ́ bàjẹ́. Mo kí àfá mi oore ló pé ọlọ́run bá ń dúró ti yín jù báyìí lọ. Gbogbo àwọn amòrí dí mo kí yín. Gbogbo ẹ̀yin ìyá dáadáa tẹ́ fi jòkó pẹ́sẹ́ ìdálé. Ọlọ́run ní kàn yín lábùkù. Alákùn ẹ̀sìn àmì fún wọn. Ọlá títóbi Alukur'an. Ọ̀rọ̀ mi ò ní pọ̀. Torí mi wá ti ju fèrè ilẹ̀ Aida kí n lọ sùn díẹ̀. Torí àwọn prógáàmù tí mo ní lọ́la. Mo sọ fún wa mo ní ń lọ ọ̀fà láàárọ̀ ọ̀la. Bọ́bá ìtún di lọ́sùn ọ̀la mo tún wà nílọrin padà. Ilé mú yín lọ àlejò tí ń ṣòro gbà. Abẹ́ ìgbọ́sẹ̀. Abá Mahmudu. Àwọ̀sùn mi ńlá ìṣọ̀rọ̀ ànẹ́bì fún yẹn Yorùbá ànẹ́bì dáadáa. Sọ̀rọ̀ máa wà lè mo sọ níbi ọjọ́ ọkú ànẹ́bì ẹni ọba ti wò ó. Kẹ́sẹ̀ ti kan ọjọ́ ọkú ànẹ́bì. Mo ní wọ́n máa ń pè mí mọ olúdi èmi lọ. Nítorí pé níta ń bá bẹ́ dùn mọ́ wa. Amárùjọ mọ olúdi àìjókòó àwọn ẹlẹ́kọ̀ọ́ báyìí kọ́. Àwùzùmíláì mínà ṣe ìtọ́ni ìrọ̀jì mi. Bísímì ìlàyé ràhámánì rọ̀ yìí. Àwùzùmíláì mínà ṣe ìtọ́ni ìrọ̀jì mi. Bísímì ìlàyé
يا من لقد جاءكم رسول لقد جاءكم رسول من انفسكم ما بو عزيز عليه ما لنتم حريص عليكم بالمؤمنين نواف فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم قد جاءكم رسول النبي ومحمد Rasulun Anabi ta tori ajoko Rasulun Baba wa ra Yusuf da ira tu Jafaria awon ni won joko nitori Anabi ni Rasulun Baba wa Ida nitori Anabi we joko Rasulun Baba wa Khalifa baba nfa gba tori Anabi we joko Rasulun mi le anfasi ko mi ni anfusi ko Baba ri ta won sise nde Anabi ni won si de won feran Anabi de ben Mi le anfusi ko Anabi ni baba Khalifatu li adabiyya Anabi ni won feran mi ni won lati lo ni Mi le anfusi ko Ngo pe Khalifa baba apalando ani tori Anabi la won e fi wa Mi le anfusi ko baba Asisu ale malento Arisu Arisu le ale ko bi ni mo mi ne na ra Oseni kefun gbogbo aye Oseni gefun gbogbo aye Muhammad Rasulullah Anabi tori ni Rasulullah walladhina ma washidda wala likufari wa ma bainahum tarahu sujada yabtaguna fadil amin allah wa ridwana simahum fi wujuhihim min athari sujudi dhalika masaluhum fi tawrati wa masaluhum fi injil kasawin akhraja satiahum fasalahu fastagilasa ala suki yujibu suha liyadi fabi muliku fara wa allah wa allah wa allah wa allah wa azima muhammadu anabi tarimi rasulullah fajisi arani walladina amanu ashir walladina ma'u walladina ma'u ashidda ashidda wala likufari ajo be pelu anabi won ma le ma keferi ashidda wala likufari mo fe gbo pe eni kon se tolorun bi ki won be leri ni ma ashidda wala likufari wa ma on be ira Baram Luka Sujele Yabitakuna Fadila Amin Allah Waidi Wala Sallallahu Alaihi Wasallam Mabe so die fun abo la nabi to Tani ti enja nabi iru eyan wo ni Iru wa wo ni nbe lowo e Sallallahu Alaihi Wasallam Nba ta nabi do mo ogoji odun Ewan tan Islam fun gbogbo awon eyan lati ojule dojule akunrin kan be won pe ni Habib ibn Malik Habib ibn Malik tawi oni owo nile Sham ni jona ko se ni olowo to ola siki de bi pe bi joba mo ko ba se nkan afikun ori ohun le lori awon losa awon ni gbe owo kale fa awon keferi me ba fe sodun Abu Jahl to je egbe baba nabi sallallahu alaihi wasallam as yo ba nabi dada sallallahu alaihi wasallam oba ko leta si pe awon ka de wo la omo yi ko ja won gbadun esin awon Habib ibn Malik awon la ba ma pe ni rehainatul quraish oni ma ra gbogbo quraish lo wa le ri egbe to ba fe talu won o ni omo ogun o si lo o si ni nkan ja oba si ni won wa so fun pe ko wa daju ogun ko anna muhammad sallallahu alaihi wasallam ni mo ni oro tin so lale oro tin so lale yi ni oro tin so lale oro ta wa fa so lale yi
ni gbogbo ogun to daju ko iwo na gbogbo ogun to daju ko iwo na lale yi lale yi to ro ko le se o bo tilule o bo biwo amen baba bayi gbe wa annabi babun maliki kana malika mi muluki li jahiliyati fi shami oba tawi oba nla kan ni nilo shamu mabo wa kanati al arabu yushami lahu rihanatu quraysh gbogbo laruba wa mo pe ni rihanatu al quraysh eni ti ran iran quraysh lo bade wo bade ba won falamma jaa makituba abi jalile likasa wa kasa oya yi mo fe ko mo ka ka wa fo mo pe be ni tori falamma jaa makituba abi jalile likasa wa kasa abu jali wa ko iwe o ko lese se abi bubunu maliki pe awon bi omo kan ni maka yi omo buli anabi ni pe lomo bu lenu e o wa collector si pe omo na nda won lamu ko ba won finish e mara wa mara wa kibabi bu bunu maliki wa ma o esina ashara alifa bariza nba ti abu bunu malik to fe wa ba nabi fa wala ni le meka e si yo ba nabi dada sallallahu alaihi wasallam 12,000 awon mo gun ni o tele nitori gan bo aba nabi ni kaja wala sala bi abi toyi nba ti won so kale sile meka na sala bi abi toyi mabo wa kharaja abu jali ile nba ti won de ilu na won pa gbo fun won ba ti pa gbo moludi yi won gba alalejo bi gba ti won fe gba gomina alalejo won ko awon eyan la la kale won se oniran ara ayeye fun lekan na wa somo makata bile adia mina le abudi wa le ulali awon ara maka ku nkan ikan jade won la won fi se lalejo eni to fun leru nbenu won eni o fun lowo nbenu won to ti bo ti lowo to ba na ti se ni baba la won gomina nta to wa tun ma se fun won won se be fun abibu bunu malik njo na ma ko ke ado aye mi ni wa sala ali muhammadi sallallahu alaihi wasallam ngba to di ke abibu bunu malik ojo ko to fara bale tan o wa koju se abuja li pe okunrin to tori e ko leta si mi ohun ko fa ko la eh ni lo ba pe ayu sayyid salbani asimi ah ojo oga mi olorun jari pe salbani asimi awon family re ni won joko ye be lo fa ko la la o ma ta kulu la fi muhammad li amini oba bi won pe ki le fe wi pa nabi ẹni tí wọn ní ma ń disturb o sa wọn kí lè fẹ sọ nípa rẹ. kọlu. gbogbo wọn bá sọ pé. nari fún mi sigari ìbílẹ̀ amẹnati. nígbà tí n bẹ kékeré nari fún amọ mi sigari ìbílẹ̀ amẹnati nígbà tí n bẹ kékeré rẹ láti mọ ẹ pé alámọ̀nà ni sàmì ókè lágbàwọ̀ ìparọ́ olùfọkàn téèyàn ní mọ̀bọ̀. wà sí ibi kẹfẹlẹ káwọlì. kò sì parọ́ rí àbá irọ́ nú ọ̀rọ̀ rẹ̀ rí. falama balaga omo ariwa ina zanata. àwọn gbà tó dọ̀ mu ogójì ọdún títà wí sọ̀kalẹ̀ sáà nẹ́bi la pàápàá ọlọ́run gan fún rẹ̀ ọwọ́ sọ̀kalẹ̀ sáà nẹ́bi la àsìkò sẹ́ta fẹ́ràn ó tó ló bá change mẹ́wọ̀. jàálà yẹsu buhari àti ilà. ní wọn fẹnu sáta àwọn òsà yìí pé àwọn òsà tẹ̀ ń sin ọ̀dà. wọ́n yẹ sẹ́ àgùdì iná. jàálà yẹsu buhari àti ilà. a mọ̀ sọ pé bá a ti pa àwọn ọmọbìnrin tá a sin wọn láàyè ọ̀dà. yẹsu buhari àti ilà. gbogbo ń tàǹsẹ̀ táwọn ọmọ ẹ̀kọ́ da nínú ìlú yìí gbogbo ẹ̀ ní ta kò ń pè ọ̀dà. yẹsu buhari àti ilà. Ọwọ́ẹ̀sẹ̀ àwùdí ìnàgé àdí ní àbá ìrẹ́. Ó mú ọ̀sìn mi wá yàtọ̀ sẹ́sì tí wọ́n jọ bí wá sí. Fàkọ́lá àbíbù búnú àlíkì. Àbíbù ọmọ Máríkì tòun tọ́ láàtọ́wọ́ rẹ̀ àti gbogbo àwọn tọ́ tẹ̀lé ọba lòun fẹ́ lo ipò lẹ́yà nẹ́bì ọba sọ pé. Àdírí o ọmọ Màdútà wa wà kárí a. Ọlọ́mọ ọmọ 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 adiriu. ó ní bẹ́ẹ̀ bá gbà nẹ́bi lé ẹ máa lù bọ̀ wá. adiriu. bàbá náà wọ̀n ní gba lulu ẹ máa fẹ́ẹ́ di rẹ̀ sọ̀gẹ̀nẹ́. adiriu. láì ẹyà sọmọlá. adiriu. ẹ sọ́ọ̀dẹ̀ ni yẹyẹ. adiriu. ẹ jẹ́yà. adiriu. ẹ sọ́ọ̀dẹ̀ ni ẹni lẹ́lẹ̀. adiriu tọ́
bẹ̀ wá bá mi ní. Tawọ́ àwọn àkàríyá. Olúwọ́n náà níbi kan yà níbi lásọ. Tawọ́ àwọn àkàríyá. Olúwọ́n fọṣọ níbi gbọ́lẹ̀. Tawọ́ àwọn àkàríyá. Olúwọ́n lẹ ilé níbi mẹ́lẹ̀. Tawọ́ àwọn àkàríyá. Ó ní ẹ̀yin security bá kọjá ayé rẹ̀ ẹ dọ̀tí ẹ̀. Tawọ́ àwọn àkàríyá. Bọ́bọ̀. Bàbá àfihàn ilé ìwájú lọ. Security méjì ibi wọn lọ gbé ànábì wá. Wọ́n sì mú nǹkan ẹ̀jà dání. Ayọ̀bá ànábì dáadáa. Sallallahu alayhi wa sallam. Wọ́n mú nǹkan ẹ̀jà dání wọ́n bá ń lọlé ànábì. Èrò ti pé igé ànábì tí ọ̀la gbé àti ọ̀lẹ́ nìkan àfọlọ́hún. Àwọn èrò wá pé ìpele rẹ̀ ni wọ́n ń lọ. Òkìkí ti kàn bá ànábì máa bà báyìí. Fakaraja Rasulu lẹ́yìn. Sallallahu alayhi wa sallam. Bá ànábì ti gbọ́ pé àlejò wa ń bọ̀ wá bá òun. Wọ́n sì ni wọ́n máa lu òun bọ̀. Ànábì wa jókòó ọwọ́ yọjú lẹ́nu ọ̀nà ọwọ́ wọ̀ tún owó sí orí èrò lẹ́nu ọ̀nà rẹ̀. Wà máa wúwo wàkàràjà ilẹ̀ ilẹ̀. Ànábì wa jáde sí gbangba ilé rẹ̀ báyìí. Wà máa wúwo Abibakiri wà Khadija Abukiya ni. Abubakiri àti Adija wọn bá ń sunkún pé ha ẹ kó wa làbà ànábì. Àwọn eléyìí lágbára wọ́n ní owó wọ́n ní iyì wọ́n tún láṣẹ. Ìtí wọ́n bá wí iná láyé tẹ̀lé làwọn méjèèjì bá ń sunkún pé ha bóun ni wò ṣe nípa ànábì lónìí. Yẹ̀kú lẹ́ni. Àwọn méjèèjì bá pé. Nàkà fún yẹ mọ́ Ahmadu Ale Kàmí Sábí Wádìí Asali Kàfírí. Nàáfù. Nàáfù. Àwọn méjèèjì ni àwọn ń bẹ̀rù ni. Àlẹ́yìnká àmọ́ Ahmadu. Àwọn ń bẹ̀rù fún ànábì ni. Mí Sábí Wádìí Asali Kàfírí. Àwọn kẹfẹ́rí lágbára kò sí tí wọ́n lè dánwò. Mí Sábí Wádìí Asali Kàfírí. Mí Sábí Wádìí Asali Kàfírí. Ó ń bẹ̀ ni. Wà kọ́ lànàbí yòlẹ́hùn máa. Ẹ wọ́n bá ànábì dáadáa. Sọlọ́lọ́wọ́ alẹ́ wọ sọlọ. Ànábì bá sọ báwọn méjèèjì pé. Látàkọ́ àfáà. Látàkọ́ àyà. Kí ló ń sunkún sí nítorí mi? Látàkọ́ àfáà láyà. Ẹ mọ̀ bànújẹ́ mọ̀ nítorí mi. Látàkọ́ àfáà láyà. Ẹ mọ̀ sunkún mọ̀ ẹnu ju inú. Wà á bú Bákìrì nu ju ẹnu. Látàkọ́ àfáà láyà. Wà á fà wí dù. Bọ́lá ẹgbẹ́ lóòótọ́ ọlọ́run lọ́ba ara mi ń sẹ́ nǹkan kan ò ní ṣe mí. Àmúyí. Wàhùfà wídú. Wàhùfà wídú àmúyí. Kọ da fún wàhùfà tó ń bẹ̀rù àjẹ́. Wàhùfà wídú àmúyí. Wọ́n lọ sọ lé ọkì wọ́n wá ní bàbá ológun kan gbóná ìlú kan òun lọ́lọ́ jòkó tì. Wàhùfà wídú àmúyí. Gbogbo sátísẹ́ Ibrahim fún yóò ṣiṣẹ́ mẹ́ni. Wàhùfà wídú àmúyí. Àwọn ìsìn mi ṣé ò ti já ní òsì mẹ́ni. Wàhùfà wídú àmúyí. Ìbẹ̀rẹ̀ sọ Alkọ́hánì sí. Wàhùfà wídú àmúyí. Ọ̀fọ̀rọ̀ rẹ lọ́rọ̀ lọ́wọ́. Wàhùfà wídú àmúyí. Ànábì ni. Ilé ilẹ̀ yìí. Bọ́ ti sọ fún wọn wọn bá níjú wọn nù mọ bàbá yìí. Báàkì bẹ́lẹ̀ Abubakar bí wùlẹ̀ àti Umaru wà á máa bẹ̀ tán Sàúdáwù. Ànábì bá ní kí Abubakar ọba pe ànábì kékọ́ wọlé nígbà tá ànábì wọlé lọ́ba fún ní kíni. A máa bẹ̀ tán Sàúdáwù. Ọ fún ni Amamatu Sàúdáwù. Ó fún ni láwa ní funfun ipe kó wúwe. Mabọ̀. Fàlàbí sáwọn máa wá sùúrù láàyè. Ànábìwá ọwá lẹ́yìn gbówó láwà ní tán. Ọwọ́ Alikimba ọkọ̀ wọ Falmara. Mabọ̀. Wọ́n kàrá já. Wàlàbí. Wàlàbí sáwọn máa wá sùúrù láàyè. Nígbà tó wọ Falmara ọwọ́ Alikimba. Wàlàbí sáwọn máa wá sùúrù láàyè. Ọwọ́ Alikimba tán ó tún fi láwà ní kọ́rù. Wàlàbí sáwọn máa wá sùúrù láàyè. Nígbà tá ànábì fi láwà ní kọ́rù tán báwọn afá ti múra ni. Báwo wòlé ọlọ́run ti múra ànábì wa múra bẹ́ẹ̀ ànábì wa jáde mọ́ bọ́. Wọ́n kàrá jẹ́. Ànábì jáde sáwọn security. Àtàwọn kọ́fà bẹ́ẹ̀lẹ̀ yẹ̀dì Abi Ìbòbúlò máa lékì. Ànábì jáde sí wọn ànábì ni ẹ mọ̀ sọ́lọ́dọ̀ ga yín tó ní ẹ mú mi wá. Ara wa bá balẹ̀ pé ìhà tí ń retí wa tẹ́lẹ̀ ni wọ́n bá ṣáájú ànábì náà tẹ̀lé wọn. Àtàwọn kọ́fà bẹ́ẹ̀lẹ̀ Abi Ìbòbúlò máa lékì. Ó kù sáká. Ànábì ọdọ́dọ̀ Abibubu nù Máliki tí ń wọ ọlọ́ọ̀kan báyìí. Wà Abubakar ayé mi ní. Abubakar ó dúró lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún sí ọlọ́run. Wà Khadija mi ní Khalifi ni. Àdíjá dúró lẹ́yìn rẹ̀ òun ló fi fà á. Gbogbo àfáà tọ́lá ọba ara ń ṣe àfikún fún olóbìnrin. Kọ̀dá fún ọ̀sẹ̀ ìdáṣẹ́ òwú tó ń lọ yọjú lójú wo kọ́kọ́rọ́. Ọ̀nba yé ọkọ rẹ jẹ́. Káwọn máa rí olè dákẹ́.
oda bo ba mo pe won se nkan mi yato si jara bi ki lo se oju ko ko lo le baba re lo nto ba si owi ka gbo aba yi ma bo wa ka di je mi le khalifi gbogbo awa ta ti ni adija adija ninu awon yawo olorun ni je won gba amen eri se o mi se rire ni fin denta ara lo mo ye se o mi to pe se ida re ku aso mo lohun ko to bode le allah akbar gbogbo o se ida to ba se be o le so kale si bire ara n fa awon oko yin se oso se rile o se n ba oso olohun je ki lo ko pelu eyun eh wala won se o n fe nikan awa lo wo sweater on ba ya re je en to ko mo yo ya yin le si o mo yo apa le si oja re ti fe de o fe de yonu o pa keji ara re ni awa la yin si o wo lo n se re olo dira re po bi tira olo wa so bi ala re o wo sokoto yen wo yen sun tan yen yen ni aba yi ma bo je n po meun wa ka di je mi le kalifi Adija wa duro lori anna Muhammad Falamma wa nabiyya Ikiwama kwama iki amali nabiyyi Falamma Pada Falamma Wa falamma wa abibu bunu maliki nabiyya Abibu bunu maliki toni okuola umu anabi wa Baba gba kwi patu opa Baba gba lulu kuwama lu Imba tofo juka anabi lo kata Koma La ilaha illallah Eh uba anabi Koma Koma La kana koma Tugbe undide Koma Baba duwa te kwe Yo uba anabi mbo Koma Upo ota Baba duwa fa wase uole labo Koma Abibu bunu maliki to utala Yo didi fa anabi Koma Awa duwa Iki amali lebi Sallallahu alayhi Wa sallallahu ẹni tó ní kó lọ lu ànábì wá kọ mọ nǹkan náà tó gbé òdìdé ọba dúró àwọn kẹfẹ ní wọn gbé ẹsẹ tó dúró ọlọ ànábì ní bọ yìí ẹni náà dìde ẹni náà dìde gbogbo kálukú bá dìde bá ànábì. wọ́n lọ sábẹ́lẹ̀ ọkùnrin sí ẹ̀mí sàbí. láìla ilọ̀lá ọba lé ẹni tí ń bẹ lẹ́gbẹ̀rẹ̀ dìde pé dìde fún ànábì ànábì ojoko. tẹ̀dí ọba wà wádi ìjà tẹ̀dí ọba. mẹ́lẹ́kù àkọ́kọ́ tàdíjà kọ́ rínu ọba bọ́ sí kọ̀rọ̀ ọba tẹ́wọ́ ọba pé. tẹ̀dí ọba ọba bí ọlọ́run gọbí. ẹ o ní ọlọ́run o. alọ́mọ o ní ọlọ́run o. ọmọ ọ̀sùnrìmọ̀ mẹ́dà. dákúbà sọ ọkọ mi. ọ̀sùnrìmọ̀ mẹ́dà. mẹ́jà burú ó ṣe. ọ̀sùnrìmọ̀ mẹ́dà. lọ́nà àwọn kẹfẹ́rí. ọ̀sùnrìmọ̀ mẹ́dà. wọ́n ò di ehun jata o. wọ́n ò di ehun jata o. ìta níbi bá wí fún wọn lọ́wọ́ ọlọ́run kò sì máa ṣe dídí ara. wọ́n di ehun jata o. lọ́kẹ́lẹ́ ẹ̀rí àdíjà sàdúrà fọ́kọ ẹ̀. àdíjà ń bẹ lọ́wọ́ fún Muhammad. nígbà tó yá anabi bá jòkó lẹ́jọ́ abibu bunu maliki. alamọ jala sábẹ́ iná ẹ̀yàdẹ́ yìí wànúwà yàtọ̀ lọ́lọ́mi wájì. wànúwà yàtọ̀ lọ́lọ́mi wájì yìí ìrì ìmọ̀lẹ̀ tí ń bì sí wáyé lójú anabi ìmọ̀lẹ̀ ṣe yìí lójú anabi ṣe abibu bunu maliki bó ti jẹ́ kẹfẹ́rí tó ń gbẹ̀ mọ́lẹ̀ kò lè dìde. wọ́tà tó gùn láti lè àná kú. gbogbo ọrùn ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́lọ́ jìnnìjìnnì anabi bọ̀ wá wọn ò lè wojú ẹ. fọwọ́fọ́ abibu bolu maliki wa sọ o. bàfọ́ ara sọ̀wù ọwọ́ tó gbé gbèrè rẹ̀ sókè igi ẹni tá a lọ fẹ́ pa ọwọ́ tó gbé gbèrè rẹ̀ sókè díẹ̀ ìwọ́n tó gbé jẹ́ anabi wo. bàbá yà lọ́wọ́ bí anabi pé. yọmọ mọdù. ó ní wòjú sí ọlọ́run. an ta tàlẹ́mù. ǹjọ́ mọ̀. an nàní ní àǹbí àìkú lò hàmù jísàtù. nígbà gbogbo àwọn anabi tí wọn ti wá kó tó dé gbogbo wọn lọ́wọ́ fún ni mu jísà ó fún wọn ní nkèémà. kọ́lá nàámú. anabi ni mo mọ̀ bẹ́ẹ̀. alaka mu jísàtù ya muhammadu. ọwọ́ bí anabi bẹ́ẹ̀ ǹjẹ́ wọn náà ní mu jísà lọ́wọ́. fọ́ọ̀ fún mi lẹ́kùn lọ́wọ́. alaka mu jísàtù. bọ̀bọ̀ kọ́lá muhammadu. anabi bá sọ fún pé. mẹ́tù mi dùn ya habi babu ni maliki. anabi tó lẹ́kọ̀ọ́ anabi ọ̀sán yàà bí bàbá lu maliki. wọ́n àbí bọ̀ ọba maliki. mọ̀wùlẹ̀ béèrè pé ṣé mo ní mo jí sa ntọ́ ọba fẹ́ ni o wí ká sọ fọlọ́hún. k
قال أريد أن تجيب الشمس أريد أن تجيب الشمس أني سامي قاسكو تاواي أسكو داني أجو أو أسكو تاواي نسي أجو إيوه أسكو روني أورو لسي يوي أون فاكو روو نسي ويا خرجوا ويا خرجوا لقمرة بورو بورو الله قاسكو قاسي جادي لا سينه وسيلو إلى السماء بوتو قبايا جادي كاو سوكا كوا سوكالي لا تسمع وينو سوكا باي وين سكوني في بيني كاو ميجي جوا بس ميجي نواجو ونبي وين كفري وين بيري بابا وين خرجو نسفه ميكو مي امينيكا اول بوكا باكي كوكو وابيا صوري لبيوتو وليا اصوري لبيوسي سمى يجي تامي فوق راسك كاو ميجي جوا جادي كوا جادي لبي Where is he? Sọ́mọ̀ Yahudu ilà sọ́mọ̀ ìkọ́mọ̀rọ̀ mú ní ra. Bẹ́ẹ̀ kẹ́nẹ́, Adébí bá lòun gbọ́ mọ́bọ̀. Sọ́mọ̀ Pọ̀kọ́lẹ̀ Nàbí. Adébí bá pé. Ẹ̀fà àlítù sẹ́ẹ̀lì kakú ẹ̀rọ àtúmì Nàbí. Adébí níbi ń bá ṣe gbogbo tó wí, àtúmì Nàbí sọ́ọ̀sẹ̀ Ìsìlámù. Àtúmì Nàbí. Èyí wọn ni àwọn afa àtà ń ṣe jára bí bí a kù sínú. Ọlọ́run mú pásítọ̀ wá fún ọ pé àdéhùn gbà awa dodo re wa so pe nto gbe wa yi bibu ka ta le ba bia so gbo won ti jania njo le yin mu ka da mu so be ri njo le wi be ri olorun obi allah olorun obi allah gbo ya fa te se jarabi bo won ba ni ki christian o wa do yin e fi jarabi yin na wo islam inu alquran ti wa wa ni ta le se fun ti bu ka ta re bia ama baba biya tan njo ma ba sentence yi allah afa yi ma bo atumi nabi fa li tu zalika kullahu anabi ni tin ba se gbogbe atumi nabi so se islam qala naamu oba so fun anabi le kan na o lo wo se islam bi sharitin ala ma pelu meje mo kan anta khabira li ma bi qalbi ero kiri kan mi mi bi mo ti joko yi bo ba mo se islam Sọ́mọ̀ kọ́mọ̀ Abuja lílé àṣàǹtà. Ẹ rí ni Abuja lì Abibu Bunu Maliki ọba kọjú sí Abuja lì àwọn Mùnẹ́fìkì ń pè tọ̀ bóun ní ṣẹ́ńtà bí òun dá ọba ní. Yẹ ìwà ṣẹ́yìndì. Ọlọ́gbà mi. Àṣàǹtà. O lè rí i pé. Àṣàǹtà. Ọ̀dà báwọn. Làkọ́ díkú yíta. Ẹ ti sọ̀rọ̀ tán. Wá àbí lágítà. Ìtẹ̀ bí yìí kò lè rí ṣe. Fakaraja Nabi sọ̀rọ̀ ìlàwọ́ lè wà sálámà. Anabi ti gbọ́ bẹ́ẹ̀. Anabi bá ní bọ̀ a bá kú láàrin àwọn èèyàn. Wàsọ̀ àtọ̀ ayílà ìjàbálẹ̀ àbí ìkùbẹ́yìsì. Òkè kan bẹ ẹlẹ́gbẹ̀ẹ́ ibi tí wọ́n pàtẹ sí wọ́n ń pè ní ìjàbálẹ̀ àbí ìkùbẹ́yìsì. Anabi bá gun òkè nìlọ. Wàsọ̀ ńlá ọkọ̀ àtẹ́ẹ̀lì. Anabi bá yẹ lẹ́fílà méjì. Ẹ yóò bá Anabi dáadáa. Wà bá sàtọ̀ yẹ dàrún. Yàdí òwò àbáwò. Ètí àbíbu ọmọ Máliki wí. Yàdí òwò àbáwò. Wọ́n lọ́hun ti gbọ́ ọ bó ló ti ṣe má bọ̀. Fàlẹ́sàlà jìbí rírù alẹ́ ìṣọ́lá tó wà sálámù. Bákanná bá níbi ti bí ọlọ́hun jìbí rírù bá sọ̀kalẹ̀. Wà máa ń wọ ìsílẹ̀ aṣọ àlìbàmí náà ní aláìka. 12,000 mọ̀láìka ló tẹ̀lé jìbí rírù rẹ̀ kẹ́lẹ̀. Pàkọ́lù. Asalamu alaika ya rasulallah. Ìjọ ọlọ́run kọ́ máa bá wa ní Mahama. Asalamu alaika ya rasulallah. Àánú ọlọ́run kọ́ máa bá kú mẹ́rin. Iná ńlá. Àwọn ọba rẹ̀. Yùkìrì ń kà sálámù. Òun ló ní àmọ̀ kí ọ. Wọ́n kúlù àbíbù látàkà fún. Yà kúlù. Wọ́n kúlù àbíbí. Oni wọ ànẹ́ Mahama. Látàkà fún. Wọ́n ló má bẹ̀rù. Wọ́lá àtàzání. Wọ́n sì bànújẹ́. Wàhálà màá ká àìsùn máa kó ń ta. Àwọn ọlọ́run bẹ pẹ̀lú rẹ̀ ń tọ́ ọba ṣe lónìí ti dàṣe dé. Kọ́lí sábà tàbí. Wàhálà màá ká àìsùn máa kó ń ta. Afọ àtọ́ba dúró tọ́ ọlọ́run tó tọ́ nítorí náà bá ṣe dàṣe gbé. Ẹ̀rọ màá ká àìsùn máa kó ń ta. Kí ni sẹ́yìn Mùsùlùmí kí ni sẹ́yìn Afa? Tẹ̀lé Kùránì tẹ̀ tún bẹ̀rù. A
lẹ́bìnrin. Alẹ́. Itọ́ fi ilẹ̀ fún itọ́. Màá ka Ẹ̀sùn ra ẹ̀kọ́ ń ta. Wà lẹ́bìn má bẹ̀rù tó bá ṣe lónìí dàṣẹ́gbé. Kọjú sábàtà fi ìlú mi wà jẹ́ àkọ́jọ ìbílẹ̀ àṣàlì máa ṣàlá bí ìbòlìyà ọmọ. Padà kọ́ fẹnu mú dáadáa wílẹ̀ ẹ̀kọ́ kan. Kọjú sábàtà fi ìlú mi. Ó ní gbogbo ọmọ láti tẹríba fún wa lẹ́bìn. Wọ́n kọjú sábàtà fi ìlú mi. Máa bọ̀. Wà jẹ́ àkọ́jọ ìbílẹ̀ àṣàlì. Masala bi bubunu malikili ya o ma. Gbogbo ta bi bubunu maliki bi awon Olorun ti mo ati mo pe yo sele loni. Fasabu. Fasabu abadu ilei. Eyo ba nabi din gbo. Sallallahu alaihi wasallam. Fasabu. Fasabu ya Muhammadu ilei. Wa nabi du den bi to wa lo ba bi bubunu maliki. Wa ba la gale o jata. Fasabu to bi o ma wi ko si ma dase. Wa o da. Wa la gale o jata. Wa la gale o jata. Fasa fun orun ni si ipe ko wole. Wa ba la gale o jata. Orun ba wole le kele. Wa da shaleko. La ilaha illallah. Nigba to run wole osu ka jade. Wa lamu. Wa ba laga. Wa ba laga risa lataka. Eh eri. Le kele. Nigba ti osu ka jade. Gbogbo tabi bubunu maliki wi. Osu ka na si pin meji. O si okan si wo abi anabi lo bayi. Okan wo bi aso le bayi. A mejeji si pa ko soke bayi. Ko so gba se adu Allah. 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 Wa ana mamada abodo wa sele. Ah, le kana abi bubunu maliki ba wo lule pe ah eyan ni pa bo. Ayadu ma bo. Wa lamu ya Muhammadu. Eh. Anna li qamara qadisa hala laka shamusha. Ah, Allah ni wa nabi o mo pe mo ti te orun ba kun o ti te pa fun o. Wa li kamara. Wo lo ni osu pa to ba wo ni ofise. Wa laila. Wo lo ni orun to ba wo ni ofise. Wa nara. Wo lo ni osen to eyan afa. Allah n se oru ro fun yin. Oni e mo oni kum laila illa qul. Wa laila. Idajo meji lo gbe a. Oni waja alina laila. Waja alina laila libasa. Oni gbogbo oru ka won ko mo fi sun. O wa do gbe pe anabi pala gbe wo wa ti e. Komi laila illa qalila. Mo mo sun o. Ko si so fa won ti won sise re. Awon sewu awon afa ipa won gboro sun. Olorun lo se oru, o se ero fun yin. En ta wa sisi oru na ni. Nbi te ti pade pelu awon ominu te fi dota. Ejo sise lorun na ni. Allah! Amon bi adawo de, ngba ti won de rita meje, ona daru ma won lo. Allah akbar. Nbi ti kaluku ti wo eri budanu awon ori ti wewe. Le yin fi mo la awon ofi mo. Awon na wo li bi won ba wo li won se mo pe oyun ti nbe nu abo yin okunrin ni abobirin. Bi won ba wo li Olorun ni won mene. Ameni ti o ba gba t'Olorun l'Olorun ma ran won si. Olorun wa pin eran re le won l'Olorun pe eyan ma fi mu gari. Afa yi ma bo. O ti so ni. Wa ala. Eh. Lile bi bi bulu maliki. E lo wa nabi dada. Sa ti ato. Eh. Wa ala. Eh. Wa la mu ya Muhammadu. Eh. Anna lile bi bi bulu maliki binta. Eh. O ni sari tu. Ti ma mu bu ati abi bi bulu maliki wile kan. Pe pelu majamu kan lo fi gba islam iwo olohun so fun wi pe lile abibi bulu maliki binta sati ato ni pe o bi omo kan omo na omo obirin ni mala ayedani amo gba to bi omo na ko lowo wala rijilani omo na o si lese wala ainani wala ko loju fakabiru so fun wi pe n ti ro lokan nu ni wa nabi lo so fun fakabiru wala la wa dale ayedo Islam gbogbo nta sonu lara omo ni lawo lowo da pada so ma na da abia saita o la ilaha illa allah ba nabi ti so fun abi bubunu maliki lo ba ki gbe ba ni ye ashi ashi da ku do ola siri tani ko mo nu aye un la nabi wi asiri tani ko gbori ipo un bi mo kan ko loju ko lo ko lese ina la nabi wi lo ba ke lo ba pe ashadu allah ila ila la wa la mada abode wa la so abi bubunu maliki ba dide o ba ni ohun to ohun ashadu ashadu ohun ti gba ashadu ma bo dakun allah ila ila allah o ni ko si oba kan fọlọhun
wa anna muhammada abiduha wa rasuluhu anabi tani ko won kogun ti to fi ko awon ogun 12000 dani ojisi olohun ni ohun oni seribu kodi afula ma ni soda boka ele ba gba loni ohun na serire bi to wa khaba ma ni khalafaka eni to ba lohun ogba o ti seribu summa qala ya la makata labi ibn malik ba dide o ni gbogbo eya la makata ijoko akufu badali mani ati lo gbogbo oro le kilo ni ta tun wogbe wala akufu badali mani le igba to ti ri ona ohun tun ni ti kefe ri mo wala shaku badali ti oni ohun ti ri ododo ohun oni seye meji mo ilamu mama anne ashhadu an la ilaha illallah wa anna muhammada abduhu wa rasuluhu Islam nu ni. Baba la la. Gboro to bi dada. Allahu akbar. O se mi lanu. Wo tun mu lo da won sehu. Da won sehu. Gbe ko wa se rire. Ko wa se rire. O wa ri pe yara re daju ara sehu lo. O ri pe yara re daju ti sehu lo. O ni lati botan. O le lati botan. Aba yi ma bo ko sa. Ashhadu. Eh. Fa qala la ya bunati min ayna. Eri. Ngba ta bi bubunu maliki wa dele. O ba ri omo re. Ta nabi so fun. Oba ri ko ti pe ntoto ah igba ti o wa ba omo ni ti so kini wi ashhadu la ilaha illallah oba to ri to mo tun sasikiri o gbo omo re ti sasikiri omo ti o soro ri ashhadu la ilaha illallah o ti bo be lenu omo lo da pe mi aina ta la muti asil kalimati nbo lo ti gbo to wi mini aina mini aina ani ko wuru eri nu le wa da la muti asil kalimati emi baba re gbe igboru eri oni mu to gbo omo ka mu si ti gbo asil kalimati iwo to wi agbori asil kalimati ani ko wuru e fun ari asil kalimati anabi ni kan lo wuru e o si ti gbo olodun e loni ko lati omo ni ba pe ata ila ya bilana mi rajula ata ata ila ya eh olohun lala kan ni bi lewa na mi rajulu ata ila ya eh ata iwo ta won afo so pa won ri na si o ko se sara o nja won aye re o baje logigi okan la nabi so fun yen yi ko ma gba omo ni ba ti yi pada awon fa so fun pe ko pade e o le bi npa won njo ta dan oni ba de pa mo lu oni ka allah mo lo next part njo ni mo wa so fun awon neswat mo ni gbagbo awon lowo te kojo yi awon afanu le kan ni won so won de yen e so fun e ko won ma lo wo ye pe lodo won mo njo ta ye won ba baje won ni ya si won pa yo si ni ka kila tara wa si kila tara wa si awon baba ti won be lohun awon ti won se wahala ni won joko yi won se wahala pe si awon la ni won mo se mo loni odo awon ebo odo awon la mana kusi me ba ko we kan won ni mo reference wa mo lo ti ri bo ba ni la kai re ni won ni ko ku koloko eni kan ti godo koko ma joga e won moto ti won koko se njo won eri pe ko da awon yi ti won se ni isin lo da won o si gbe oko awon yi to se ti oda hun o ko won le la won ti sin je won fi n gbe apele fun la kai awon tane ki lo de ta wa ta ko awon afa wa se ba nabi lo ri na se ni kai awa fa wa so fun pe olorun ba die wa ko re po pupa miliki mejo si ko si fi sengi die si fa omo kewu o nja won ah ko le pa le lodo temi ko le mi so pe kiyan olorun ko awo meji wa emi ko la omo kewu la jo je afa yi mo bo talati ata ila ya bili wa mi rajula okunrin kan loju orun awon omo bokunrin na ti je baka lali o ba so fun pe inna baka oni baba re abibu bunu maliki ko bi islam o lo ti gba islam fa e ko ti muslima ta wa ko di o dadi na ale ki ado ki salimata bi o na ba gba islam gbogbo ti o si lara re la woro da pada nisi fa islam tu o ba mi o ti gba latoju orun na o si sadua fun wa ra hun si pe wa se ba tu ka ma tarale lọjọ òun lọ fà á nítorí kó àwọn ọmọ ìlú lòun wí ká ẹ fi báwọn bẹẹ ti báwọn yìí. wàhálà àbí búburú malik sáájì dalí ńlá. lẹ́ẹ̀kan náà àbí búburú malik gbọ́ wàhálà sáájì dalí ńlá lọ́ba tún feri kan lẹ́ẹ̀kan
Ọlọ́run wọn mọ̀ sí bàbá lánú ayé òun. Wà ṣá kí ra lílé ìmọ̀tìlì ìmọ̀ọ́lẹ̀. Ó dúpẹ́ pé òun gbá àwọn ọ̀tako sí Ọlọ́run. Má bọ̀. Súnmọ́. Omi la Habibu Bulu Maliki Alaka Musa ti ń jí Mali. Lọ́wọ́ wọn pín kí lòun fẹ́ fi sẹ̀sẹ̀ fà níbí. Ọ kó àwọn ẹran kunmi Hamsatu Jimel. Ó kó àwọn ẹran kunmi márùn-ún. Sọ́ọ́bá. Ó kó góòlù sérí ọ̀kan. Wà bí dada. Ó kó fàdákà sérí àwọn kan. Wà kùnmọ́ ṣá. Ó kó àwọn aṣọ sérí àwọn kan. Wà àrísálà máa bì ní ilà rọ́sùlì láàyè. Ọ kó fáwọn ẹrú rẹ̀ pé kó wọ́n lọ fi ṣe hádìá fà níbi. Òun lọ fà á káwọn ṣé òun máa fi pè ẹ̀ lọ máa díá wá. Wọ́n mọ kí ó tọ́ ọmọ pé wọ́n ń jẹ wá ni. Ní ọba ti rí ọjẹ ayé rẹ bàjẹ́ má bọ̀. Kọ́làbú mi mọ̀ kátà. Nígbà tó wá di káwọn ẹrú yìí wá dé mẹ́ka. Fàìsàn Abuja lè yẹ sítọ̀ dùn. Nígbà tó wá yá wọn bá Abuja lì lẹ́gbẹ̀ẹ́ kan lẹ́nu odi mẹ́ka tó ń yanjú kínní kan. Fàkọ́lá Límẹ̀lì Antun. Lọ́ba súnmọ́ wọn ó ní ẹdúró ẹ̀yin wo ni ta lẹ́yìn. Kọlu. Wọ́n bá pé. Nánú lílẹ̀ Habibu Bulu Maliki. Àwọn tẹ́ ń wòyí látọ̀dọ̀ Habibu ọmọ Maliki làwọn ti wá. Nùrídù Rasulà láàyè. Àwọn sì ń wà ní Muhammad ni. Fáàmì lálẹ́ Abuja Lili Akunza mi àìdí. Wọ́n ní kí lẹ̀ wá fún wọ́n ní káwọn kó ẹrù yìí fún ni. Èmi ni Habibu Bulu Maliki máa wá wá nùlú yìí. Ojú yín fọ́ ń jò ní ìta ṣayẹyẹ kan regele ńlẹ̀ yìí. Ṣébẹ́ mi náà lọ́wọ́ ó ní bẹ́ẹ̀ ni àmẹ́kẹ́sẹ́ yìí ni wọ́n rán wa sí. Àtọ́. Ní bá ń bá wọn fà wàhálà pé dúkìá ni àfi kó wọn gbà lọ́wọ́. Àtá. Àtá àtàdọ̀rọ̀ àbọ̀. Àwọn padà yín wọ́n débi pé wọ́n nira wọn. Ní pé yín kó lẹ̀ yìí ní kó lẹ̀. Wọ́n kọ́ àtìlẹ̀ àrọ́bù wọn kọ́ àtìlẹ̀ àríbù bẹ́yìn náà. Wọ́n gbé ogun dìde láàrin wọn. Ọ̀rọ̀ dìjà gidi tí wọ́n ń jà lérí dúkìá ni. Fájútàmọ́ Alùmọ̀kọ́tà. Wọ́n ti àwọn ará Alùmọ́kà wọ́n ti pé bíbà. Wọ́n á máa mú nàbí ìwàlẹ̀ àbídẹ́ Yakulu na. Anábì náà bẹ́ẹ̀ nù àwọn tó wá wòran kọ̀ mọ́ pé lérí ọ̀rọ̀ òun ni wọ́n ń jà sí. Yakulu na Adi Habibu Hasan Mali ìlànà bí Sọ́lá wọlé ìwàsàlámà. Wọ́n bá ní àwọn ará Mẹ́ka bá bí wọ́n pé ṣe tẹ̀ ń jà. Wọ́n dá wọn dúró. Kọ́lu. Wọ́n wá ní kìlọ̀ fàjà. Kọ́lu. Wọ́n bá pé. Adi. Habibu Bulu Maliki Hasan Mali ìlànà bí. Gbogbo dúkìá tẹ rí àwọn àrankún mi Habibu ọmọ Maliki ló ní ká kó fà níbí. Wà á bọ̀. Wà á bọ̀ kulu adá òyìn láyá. Abuja lè wá ní ká kó fóun ipò òun lòun ní itọ́ fàjà láàrin wọn ni. Fàkọ́lá nàbí yẹ alámọ́kátà. Gẹ́gẹ́ bí ẹni tẹ́ni rẹ̀ pé ẹ̀yọ́ bá níbi dáadáa. Sọlọ́wọ́ alẹ́ wa sàlám. Ẹ̀rí ilé yẹn ọba tẹ̀lé yẹn kọ́ tẹ̀lé yẹn re. Níbi ọ̀rọ̀ ṣébùrà wọn ní Tìlùbù Mùrọ̀ bí Abíra nọ́ọ̀sì ha. Kamilu ni Irifani wa Imam Sọ́ọ̀lì ha. Àwọn Mùsùlùmí adúpẹ́ para níbi rẹ̀ tẹ̀lé. Ṣé bíbá níbi kan ṣe yajúlẹ̀ tí wọ́n rẹ mẹ́gì ni. Wọ́n bá ní kẹ tẹ̀lé yìí náà kí lẹ́ ṣe. Òun náà sì níjọ. Àwọn kan là níbi àwọn wọn kan mẹ́gì. Ọlọ́run tá anábì tí wàá gbé débi wípé bí wọ́n bá ti ọmọ ẹlẹ́tẹ̀ tiẹ̀ di. Àfáà yìí máa bọ̀. Fàkọ́lá nàbí. Ẹ̀yọ́ bá níbi dáadáa. Yá alámọ́kátà. Anábì wa sọ̀rọ̀ ó ní gbogbo ẹ̀yà alámọ́ká. Àtẹ̀rìdọ́ nàbí káwọ́lì. Ìjì ń bá wí fún yín sẹ́gbà. Àtẹ̀rìdọ́ nàbí káwọ́lì. Ǹjẹ́ ìyọnu sí bí n bá ṣe dájọ́ yìí? Kọ́lù náà mú. Àwọn èèyàn làwọn yọnu sí. Fàkọ́lá náà kú mu ní jí máa ń lẹ̀ bẹ́ ìyẹn náà. Anábì ní gbogbo ara kún mi náà ni wọ́n dájọ́ fúnra wọn. Ìtì ìṣẹ̀lẹ̀ yìí àwọn náà wọ́n dá. Fálímẹ́ǹ tàkàlá mẹ́ ti yẹ kú náà láwùlí máa lù. Gbogbo ẹni tí àkún mi bá ti ló ní dúkìá yìí. Má bọ̀. Fẹ̀tẹ̀kú náà láwùlí máa lù. Tọ́ba ti ló ní gbogbo dúkìá yìí. Fàkọ́lá Habibu Jalil ní wàá kúrò ìlàgọ́dí. Ǹjẹ́ ẹ faramọ́? Wọ́n bá làwọn faramọ́. Abuja lè bá ní àmọ́ ìyún wòye ṣe lónìí yóò di lọ́la. Anábì ní kò ṣe nǹkan kan bó bá di lọ́la. Má bọ̀. Fàwọ̀dà wọn sùúrù la ìfàtà Abuja lè ilẹ̀ àbẹ́ ìtìlẹ̀ àṣírà mi. Nígbà tí ó di lálẹ́ ẹjọ́ náà Abuja lè ọ̀gbádùn mọ́. Ikebo ni àkún mi ò ṣe sọ̀rọ̀ lọ́ba lọ sùn yóò sà. Wà bá ta tìlíkà lẹ́yìn láti ìdá. Nígbà tó di lóru lọ́ba lọ bá láta. Ọ̀sà tí wọ́n sì ń jọ náà ní bá ń bá sọ̀rọ̀ pé mọ̀mọ́ dojú tì mí láàárọ̀ la. Fàkọ́ rábàlà kùrìbálẹ̀. Kùrìbálẹ̀ nígbà ṣe gbogbo ẹ̀ tán ọba tún ṣe kùrìbálù síbi tí wọ́n máa ṣe sí ti yẹ̀yìn àfa. Wà bọ̀. Wọ́n dá alẹ́ àsìnà máa wà lọ́dọ̀ ra ìlà. Ẹlòmíín sì fẹ́ràn kinní ohun tí ọ̀dà.
لكم قال ادي وقرب لكم ابانا وقرب لكم ابانا افا اومي لو نجه بابا قرب لكم ابانا او غسي بي وان غسي او في تي وان بوسيسي قرب لكم ابانا كون بي ني ما جا كون بي كان بابا تلسه ودال اسنام اي ابا با هو ساني سورو وات ادورا سوباي او اسون بيدارو او سادو ام بيدارو فلان ما اسبا سوبا ngba to wa di lasuba akibala ala ma katabi ajimaye ngbara ma ka ti pe biba igba anabi o tun de mi wo loni wa akibala loni nbo kan lo se njo ni ta ti so tan yo tun se mi loni ero ti pe biba wa akibala rasul la wa mamie hello ni mo fi jo oru ibe lohun fun gogo wa an foru ibe lohun fun gogo wa gogo ntayo ro bi oni sese nu aye ro ki o le sese nu gbe si aye wa ara mo sa afile olo ara mo sa afile olo gogo to ti baje nu aye re to ti baje nu aye kaluku ara mo sa ma bo tun se ara mo sa ma tun se saida maryam ti se molidi loni ti se molidi yo wala aye yen ti o sa nfani bi oro yi ye ti o sa nfani bi oro yi ara oni jo ile yo ja se mo ara oni jo ja se mo o se amile kan na ami nba wa sa du amabo akibale rasul la wa mami eh anabi na ti duo gbogbo awon maka ba duo mabo ba akibala abujali wa dara aula aljimali abujali ba lo si egbe awon rankunmi ni ni ba pori won ba fe gbe ti won ba yi pe kunyu ni ba pe ontuki e ma so bilata ni agbara lata ontuki ade ma so bilunza lagbara unza ontuki e ma so bilwenata lagbara awon ubi falamu ye sali ala sata ajarati shamusu ayo ba nabi dada sallallahu alaihi wasallam nkan ko se awon akunmi kan ko soro titi ago meji la fi wa lu pe aego eleyi o forun pa wa fakibala ile illa فقال يا لمكتا أسبوكا أنا بيبا سومبي فقال يا لمكتا أسبوكا أنا مكا باني إيتو ويتو لا تارو أنا لو تيكو واسو ووزي سون كيكا لو جوكو فتاكو دام أنت يا محمد الهميني أيو با النبي دادا صلى الله عليه وسلم لا نبي نبا بودي أنا بيبا جادة ساوين يا باكي يا إيلينا أنا بيبا كوي أيها المخ أياتو المخلوق أياتو المخلوق أياتو المخلوق بابا يكوي لو طولون لو داية داية أياتو المخلوق أشيرو نبلا عيلة فين بلا تنبي أياتو المخلوق بخليك الله إنو أشيرو نبلا كما جاء كمي كما جاء ملو أياتو المخلوق بخليك الله مفي أشيرو نبلا مفي قصفين يا بي بقدرة الله تعالى بقدرة الله تعالى أشهد أن الله أكبر الله أكبر أنتك أما صلاة بقدرة الله تعالى مفي أكبر الله مفي قصف يكفيك أما صلاة بقدرة الله تعالى wi ju gbolohun kan ni lo papa ni mo bil ilasil qalbi wa to se la ilaha illallah to wa ronu ki lo tun ro fasi olohun baba pe la ilaha ni ba dokan adodo baba se o miskinu njo kan baba si diku o ni ka ma se asikiri pe la ilaha ka ma fe mi fo globe eyin na le seru e aba yi ma bo ontoki bi kudirati la itala kumi ọkọ bá dìde nínú wa ọkọ bá wà ìdá mi ní wa ọkọ dìde ọbọ sàárì èrò wà kọ́ làwọn bí a sọ tàwù wọ́n bá gbé ohun sókè ó dún bí akumi ti dún ọ wá sọ̀rọ̀ bí yẹn ti sọ yà káwùmù ó lè yíkẹ́ dúró yà káwùmù ẹ̀yìn ẹ̀yìn yà káwùmù ẹ̀yìn ara mẹ́ka yà káwùmù àti kúkúrú àti gúgùn yà káwùmù mẹ́bọ̀ nánú àwa tẹ̀ rí nánú àwọn akumi nánú àdíyàtọ̀ ẹ̀bùn ni wa àdíyà ni wa mẹlẹ abibu ibunu maliki ila anabi yi. látọ̀dọ̀ abibu ọmọ maliki láti wá anabi wọ́n sì ni wọ́n kó wa fún. mẹlẹ abibu ibunu maliki ila anabi yi. anabi sì ni wọ́n ni wọ́n kó wa fún. mẹlẹ abibu ibunu maliki ila anabi yi. mọ̀bọ̀ mọ̀bọ̀ akasa anabi yóò sì máa mú wa. bí o ti wí bẹ́ẹ̀. làwọn ará mẹ́ka bá wọ ojúbà tí abujali lọ́ba kú omi bẹ́ẹ̀ anabi wa fa àwọn ará kúnmí ni
awa fa ijanu won bayi ile abi jabali abi kubeisi jabali abi kubeisi to ti bela onjo ni awa fa ran kun mi ro be wa tala suma qala qone turaba anabi ba ni gbo e ati ran kun mi atowo ati golu anabi ni ki gbo o di epe oye o solita wa ile abi solita e mo be ile isabi baba awon ti won binu anabi sa fun won ka o me ile isabi be ba ni mo lude anabi yo da ma ba se ma ka o me ile isabi baba jo gbele ko jade fun ka o me ile isabi baba jo e so do ta ka o me ile isabi o ni bo bi so lati ala mama alibu sokoto oni tole jalebu irugba oni fai jalebu baba ri won irugba bi ti baba keresi ni o jalebu o se yen gidi jalebu o se wa wa tunu bo si wa o baba wa khalifa tu le adabi lo wa tunu bo si wa o baba wa shikiru line wa tunu bo si wa o baba wa action wa tunu bo si wa o wa sa kiri bi salati ala mama wa sa kiri bi salati ala mama malaka ya tu o le ro re aye malaka ya tu baba gboja kale ti ota malaka ya tu ah gbogbo se won se ko je malaka ya tu o fun olose ko mu malaka ya tu o fun gbere ko mu malaka ya tu o tun fun oni won fun fun oni we teri odo o tun fun on todo malaka ya tu aseje ose malaka ya tu aseje oru malaka ya tu ase te ye we leri bata malaka ya tu gbogbo wali ba wa ka tu ila jemi ya abi salati ala salati ala mama wala takhasha wala takhasha la takhasha woni ton beru kwa yo pa la takhasha won ton la la kala la takhasha ori ri kuri la takhasha o so le so mele la takhasha bo ba fe wa nabi aje o le je la takhasha bo ba fe wa nabi awon ti so ni mele oni so la takhasha I fe wa nabi lo ron fi da la takhasha awon umi won pa yen mo awon umi o ti pa yen mo bo ba ti se won won kan so sinu awon ejo kan te ma takwa nabi ni awon awon jade orodun marun fun ko to de yawo re o ti loyun la ta sha mi lo ri ma ya ke le ruba sa sa la ka ku ni la o ma mo iza sa la ka ku ni la ma mo la ta sha mi lo ri ma ya ke ruba mi lo ni ko nberu pa je opa mi lo ri ma ya ke ruba o fe ra nabi dada mi lo ri ma ya ke ruba tọmbẹrù kó sọsọ ọmọ ilẹ̀ ilẹ̀ ìlà kẹyìn ìwà ìsàsà àlà kàkúlì lọ́wọ́mọ́ àmọ́ ìlọ́sà àlà kàkúlì lọ́wọ́mọ́ àmọ́ wà kó mú lẹ́yìn wà kó mú fi lẹ́yìn gbogbo yẹn dìde kó mú fi lẹ́yìn ẹgbẹ́ lọ́wọ́ lórí òní kó mú fi lẹ́yìn bó bá kó gbà pà níbi ọ̀yẹ́jú ọ̀rọ̀ rẹ kó mú fi lẹ́yìn wọn náà fò ní bẹ́ lọ́wọ́n kó mú fi lẹ́yìn ni ma da ni ya awon fi leyin ki baba won joko ko mo fi leyin lai lai ki baba won joko ko mo fi leyin ase won na la fi se ta se ko mo fi leyin eh baba da ko joko ko mo fi leyin ki baba won joko ko mo fi leyin ki baba won joko ko mo fi leyin ki baba joko ko mo fi leyin lai lai ko mo fi leyin bo ko mo fi leyin ki o la wa ya ri wa di o la ri ga ni o la wa ri ga wa di o la wa ri ga ko so ru igba lo wa di o la wa ri ga bi ore ti o to ko ma to wadi ola wa rigabu aye re tin daru ko ma to wadi ola wa rigabu o ma ri oje eyan ko ma je eyan wadi ola wa rigabu ri ba ti se ma ri ba ti se wadi ola wa rigabu o jo kan ro re meji mo tu lo wadi ola wa rigabu woni oni da fun omo tu ole lo wadi ola wa rigabu pa nabi ba to kan gba wadi ola wa rigabu ni wa bi ka bi salati ala muhammad le wa bi ka bi salati ala wa kuli ya rabbi alawo yawabi wọn ẹ wí bẹ yawabi ọlọrun o yawabi ee jọwọ rí ọyìn ẹjú yawabi mẹjọ fàyè sunkún yawabi ọrọ rẹ tó ti dàrú kọ mọ tó yawabi àwọn ọmọ rẹ wọn mú gbó kí jọwọ mọ mú gbó mọ yawabi ẹlòmí ò rí dùnú lérí ayé rẹ yawabi ọrọ ayé rẹ ti sú ọ yawabi ọkàn wẹ wulẹ ìbànújẹ mẹlẹ yawabi bàbọ látẹkìtà ọrọ jẹ yìí àwọn ọmọ rẹ tí ó tó kọ mọ tó látẹkìtà ọrọ jẹ yìí ọrọ rẹ tí ò yẹ ju kọ mọ yẹ kita ara jẹ ọ wa ko le bi salati ala muhammad wa ko le bi salati ala muhammad ẹni mo bá sọ ń bẹ
se ri re loni ya so ibale ami ya so ibale ami mo lu di ton se loni oni jase mo inna la ma mu fariju gbogbo awon ti won de ni mele oni di omele inna la ma mu fariju awon ti won ro ni ku oloju kan olohun o sanu ele inna la ma mu fariju lo yo nu wala aye inna la ma mu fariju babo abushiri bi khairi fa inna li fariji allahu babo ya shaki abiki ani pari onira ya shaki abiki ayi oni su yi ya shaki abiki ani sunkun pe ki lo ya shaki abiki awon mi dai oni to ya shaki abiki ya tasiku bi ma gudiwati fa wadi tabidiki asimu ko lawo ya fati alkhairi awon ya fati alkhairi sulekun ore fun ya fati alkhairi eni olon ti sina fun koni ti ya fati alkhairi elomi o ni gba se kan pato olon tari re so ya fati alkhairi gbogbo se elomi se ko tori eje loni ko mo eje ya fati alkhairi njo ti won so fe elomi pe iso agamure ikinga so agamude si da eyan ma rere nbe njo won mu lo be lowo patu mu ya fati alkhairi ayo wa su o dabi koku ya fati alkhairi o tu ole nu wala loni ya fati alkhairi ma bo eyo ile bima kisadira mo fi aye re kolo ma bo eyo ile bima kisadira o lo wole ri ara eyo ile bima kisadira o lo wole ri omo re eyo ile bima kisadira o lo wole ni aye re eyo ile bima kisadira ayo ma kisadala fele bele la Ayena ma ku soda la bele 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 Muhammad